بسم الله الرحمن الرحيم وتلك حجتنا آتينا إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم ووهبنا له إسحاق ويعقوب كلنا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين وإسماعيل واليسع ويونس ولوطا وكل فضلنا على العالمين ومن آبائهم وذرياتهم وإخوانهم واجتبيناهم وهديناهم إلى صراط مستقيم الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء gbogbo baba awon jama omo to ye ko fi ku gba lo wa ti o ti lo olorun ba ni ko ji won amin bismillah kul huwa allah bismillahir rahmanir rahim kul huwa allah ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad baba wa imam olorun ba ja kari won pe amin ni wo ya na ajo wa nbi bayi na nigba ti awon alihaq ti won se ti won na ni bi allah mo ro boni di kan ni o fi je ki won wa nbi olorun je kari won pe amin ya allah ti won olorun ba ni gbadu awon amin baba wa kábíyèsí ọlọ́mà ní gbàdú àwọn àti àwọn tọrọ mú àwọn aláìjí wa àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ẹ̀rọ tẹ́gbọ́n bá ní sọ̀rọ̀ lónìí tí wọ́n ti ń ṣọ̀tà náà tó ń gba sísọ torí náà ọlọ́jẹ́ kó báyìí sọ ọlọ́mà àárín àwọn pẹ̀lú ọlọ́run ọba ọlọ́mà jẹ́ kó dàrú àwọn apá ìsìlá àmọ́ lé dápọ̀ ọlọ́ba tó láì tọ́lọ̀ run gbogbo nǹkan tí àpadà sí burúkú àtọ́ àìdá ọlọ́mà jẹ́ kó máa yá àwọn ọmọ lọkùnrin ni lóbìnrin ni lọ́mẹ́kẹ́ lágbàlagbà ni onílẹ̀ ni àlejò ni ọlọ́pàá sáré gbà àdúrà wọn تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور
الذي خلق سبيع سماوات طباقا ما ترى في خلق الرحمن قالوا ما أقول أنا العلي وبلغ رسول الكريم ونحن على ذلك من الشاهدين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين وإله الأولين والآخرين له ملك السماوات والأرض يحيي ويميت وهو على كل شيء قدير والصلاة لله وسلامه ورحمته وبركاته ورضوانه على صفوة خلقه وخاتم أنبيائه ورسله سيدنا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم وآله الطيبين الطاهرين وصحابته أجمعين ورحمة الله ومغفرته للتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين آمين أقبلني فون ولا أبا وار أبا إليك يا الله على دي بليس على أبا لولو بوبو أبا أبا أوني أبا الله أبا تي يبادا تي كوني بلا إلي أما يولونا أما فوقو فون أما واري فون bo tile je wipe bo se lewule ki ayin to eyin wa o le se de ori re lori wa ama ma ba ta ba da ninu ope olodun ku mo sala igba lowo wa a dupe lodo olodun oba oba to bi so e so wa ti dodu yi ene tere ijitere ramadan todun yi oba wa laye su tun lo were were olodun je agun le layo ba ba gba todun yi tan olodun mo se lu pe fe niko kan wa ame ko kan be nbe eyin baba mi eyin iya mi eyin aburo mi eyin akegbe mi eyin egbon mi e kon be nbe fun wa ini tere iji tere ti ramadan lo sopin be laye mi re na lo sopin boya fe boya ko alima rugba be pe ni ki se pe ododo oro ni olohun o jagun le ramadan rorun gbogbo gba ta ba lo laye olohun ja wa no gun le rorun leyin gba ta dupe fun olohun oba taala asi asalatu fun asajeda muhammad eni to se pe oni opin awon ojise eni to je ise olohun ba to je bi ngungu ike ati ke to la olohun ko ma ba asajeda muhammad ati gbogbo awon ara de ati gbogbo awon sabi ati gbogbo awon muhammad ni muhammad ni muhammad ti o ma tele la na asajeda muhammad sallallahu alaihi wasallam ti to bi dojo kan leyin wa igba na ẹ̀kọ́ tí mo kọ́ lọ́dọ̀ àwọn bàbá wa àgbàlagbà tí wọ́n wà ń kalẹ̀ àtàwọn tí ò sì ń kalẹ̀ òun náà ni pé mo gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ ọlọ́run láàyè ọlọ́run ṣáájú tán á wà fàṣàlà àtúnṣe kejì rẹ̀ láti fi tẹ̀lé àṣẹ ọlọ́run lẹ́yìn wá àgbà náà tá a bá yọ méjèèjì ọwọ́ akú kínkín gbogbo ẹ̀yìn bàbá àtẹ̀yìn ìyá wa tẹ̀ wà ń kalẹ̀ mo lè má lè máa tó gẹ́gẹ́ bá àwọn bàbá wa chief pro táwọn ṣe tò àti ní bàbá wa mc bíán ṣe tò àti bàbá wa imam báwọn ṣe tò àmọ́ ní wọn bá bí n bá ṣe tó ẹ dápẹ́ náà mi fẹ́gbà lọ́wọ́ mi ọlọ́run yóò nífẹ̀ ẹnìkọ̀ ká wa kalẹ́ ọbẹ̀ látòrí bàbá wa kábíyèsí ìlú yìí àánú ọlọ́run ààbò ọlọ́yọ́ máa bá wọn gbé bàbá wa ṣe post bí ọba mùsùlùmí ni wọn ọlọ́run yìí máa jẹ́ mùsùlùmí wọn ọlọ́run àfi ọ̀kan ṣoṣo rẹ̀ àfi bẹ̀ ọ́ gbogbo tí wọ́n ṣe lábẹ́ máa jẹ́ mùsùlùmí ọlọ́run ìbámu àgbà tó ní ṣe fẹ́ máa kí wọn bẹ́ẹ̀ gan ilé àwọn náà ni wọ́n sì wọlé ọdún bàbá wa ni wọ́n máa gbà wọ́n jẹ́ òkun ní àpapọ̀ alam wasalam wa marhaban bikum ẹ káàbọ̀ bàbá wa o wọn yóò máa bá yín gbé ibi tọrọ yín dáadéé ọlọ́run ní jẹ́ kó takú síbẹ̀ àtúbọ̀tán rí ọlọ́run fi ta yín lọ́rẹ rìdwánú mi náà láyà àkùbà ẹnu yín láti gbọ́ ẹ láyà kùránì ni ìyọnu ọlọ́run ní tv tóbi jù lórí ẹ̀dá ọlọ́run yóò máa yọnu sí yín ní gbogbo ìwà bí mo ṣe wá tọrọ fún yín ni mo wá tọrọ fún gbogbo kábínẹ̀tì yín lápapọ̀ gbogbo àwọn olóye yín tóbi dórí gbogbo àwọn ìmọ̀mù rà tìbí tóbi dórí gbogbo àwọn àfa ńláńlá tí ń bẹ nílùú ọdẹ òmu kódà tóbi dórí gbogbo àwa ọlọ́mọ akéwú lápapọ̀ ọlọ́run yóò gbà jù bẹ́ẹ̀ lọ fún wa ọlá ìjẹ́ ọ̀kan ṣoṣo ọlọ́run ọba tààlà mo kí yín mo sọ pé àánú ọlọ́run ààbò ọlọ́run yóò máa bá yín gbé o láháúlà wà lákùú wáta ìlà àbẹ̀láì àbẹ̀láì gbogbo àwọn ọmọ yín ni wọ́n yáre w
Mo si ni se ti won loto. Ola ajo pa go so Olorun oba. Ola la haula. Mo ki okunrin, mo ki obirin, mo ki onile ma. Mo ki ogun alapapo mo so pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Aki to ma lo ninu ti an ki fi ba wa soro. Oni fe la fi ma fa nkan mara. Aisi fe ma la fi ma tari re danu. Baba mi oni te eyan ba ga ta ba ni fe re oni ta wi fun o njo ta ba ni fe re mo the same force eyan yen kan na oni ta tun wi fun baba oni te eyan ba ga ta ba ni fe re to ba ti ola gbe kaabo agun ta so lu okunrin ogun ama njo ta ba ni fe re mo a kan wi fun pe to e ri ko se ri bi idogo baba oni te a tool for societal reconstruction awa odo muslimi Oba kutele kutele abi irin ise kan fun atunse awujo ngba te fun mi ni topic ati gba ti mo nbo gan ni isin mo wo ona wo ni kin gba wole lati soro lori e abala abi ti mo le ya si opo tin ba ni kin koko lo sinu tan ni itan ti Russian revolution ni mo fe so ni ati party awon odo ko nbe abi itan ti French revolution ni mo fe so abi itan ti Iranian revolution ni mo fe so abi itan tawon orisirisi evolution to ti lo laye to je pe awon odo won ko ipa nibe sebe ni kin ti wole o wa sori emi mi abi be ko kin ku lo nu oro olorun bo ba aleke ola awon baba wa ni awon won joku lara sura ti an ko wa pe a ma ke ni pataki jo ni gbogbo ojo ojima ni na ni suratul kafi suratul kafi itan kan be nbe itan awon odo ni e ko olorun bo ba aleke ola lo be fi ko emi ateyin mo ronu pe abi be ni kin ti wole mo to wa ronu wipe abi be ti kuku yen le ki wa wo wipe ka bo wa awujo wa na bo se ri loni ta awujo wa ba nda so daru ni aboto ti ba wa nda ru kini to daru ki wa lona abayo se be yen ni kin ti wole emi kan to so be fun me emi kan to wa so mi wipe oda na kuku bere nbi oro o me de eyan ateranko idi e to lo bo ba le ko la to fi sapunle wa ati di e to fi je pe odo ina ni o ma saaju ni gbogbo gba iwa ma bo ni ti wole gbogbo mi yo wu ti ma ti wa wole olodun jo wulo fe ni ko amen amen ta ba wa wujo wa loni a ri pa wujo wa ororun afeni ti ba ntara re ti gbe yen ni mo ti fe wole hun afeni ti ba ntara re loku be mi atemi ba se joko ko si bale okan bi ti gba kan nigba kan ri awon baba wa ni joko yi oni bi an se ngbadun aye ninu awe bayi oni bi an se ngbadun asiko awe ti o ti tabi sugbon o si ifokanbalẹ nbe nigba kan as young as I am bi mo se kere to yi ti mo je odo to yi in the 70s early 70s and late 70s emi ma run ta ba lorile ede wa Nigeria yi nile Yoruba yi ati nta ri lode one lara nta ba ti mo se kere to igba kekeke o na ni pe awon ole won opo bi tode oni nigba na lohun nigba kan ri awon ole awon won a ma beru awon olode ni nigba kan ri awon ole ti e ba fe wonu ole kan ti omode ba ti sunko to se eh won o se kini won sa ni abi be ko eyin agbalagba ama loni ori be gbogbo to ori odi mara koda ko to fi gbogbo awon aja orisirisi ko fi sole re koda ko to ba awon brigade ki won po nbe lasiko igba ti won ba wole with little effort ni won fi wole won o si se en te ba fe se lose won o si lose gbogbo ti e ba fe ji won o si ji oda ne wa wu nda wujo wa da nipase abo abi oda nipase abo ko ruju rara pe awujo wa loni ko se kini oda nipa eto abo de ba nkara re loku te ba nsoro eto oro aje nipa kan ri awon baba wa ni ojoko yi le ninu won to ba ni ogbon pon abi to ba ni ogorun pon won ma gba pe olowo ni ti o si tabi sugbon nbe ko se ni tin gbo millions ri ngba kan thousands le kan ma gbo ama loni millions o ni tu mama billions o ni tu mama ṣùgbọ́n tó ti millions àti billions ta ni ọlọ́run ti fa àlùbáríkà kọ bí ó kúrò lára owó bó ṣe wulẹ̀ kó ní tó lórí ìdààmú náà lóòótọ́ ó tó máa dààmú kiri náà ni pípọ́ máa pọ̀ sí àlùbáríkà ti kúrò nbẹ eléyìí ṣe ó dà mo tó rántí gbogbo àwa inú mi dùn pé bàbá mi lẹ́ẹ̀kan wọ́n ní tíṣà làwọn nígbà táwọn wà primary school ní local authority primary school àgbọn àgbẹ̀dẹ nìmi lọ àwọn student teacher baptist college bẹlẹ́dẹ ń gbà náà lọ́hùn àwọn student teacher wa máa wá ń gbà náà wọ́n wà máa kọ́ aníwì wọ́n wà máa ṣe teaching practice ọwọ́ á ní àṣà tá a máa ń lá ń gbà náà lọ́hùn wọ́n sọ pé àtòkú àtàyè grade 2 gbogbo ẹ̀ pátápátá owó ni
tori pe bi grade 2 teacher ba pass bi o pass won process bi kan o wa pe ni o ya ni leyin odun kan leyin odun meji won wa bere si ni ma fun ni bi panel fan abi bi folks wa ji bitu loni no matter how brilliant you are even ko ni first class ni oba fe mi awolo ni best in life ko ti guarantee pe to ba jade economically you are going to be boyan ko ti guarantee rara sawujo wa da bi oda eleyin so fun pe economically awujo wa o se kini kororun awon oloyibo awon economist at our social scientists woman for igbo kan emi ma ba won tun yoruba e je tun lode omo na loni won ni Nigerians are living below the poverty line won ni te ba fa ila osi bayi awon musu en te ba ni live below the poverty line en jan so ni pe is earning or spending less than $1 a day. $1 is equivalent to about 140 naira e je approximate as 150 naira won ni awon ma Nigeria olosi lopo nu won eni ti ba nbe lori ila osi olosi ni ewo aburo mi to omo mathematics ateyin egbon mi ati baba mi ti je teacher if you are on level 0 to ba wa lori ila 00 at the x origin or y origin you are level 00 won wa ni pe ti ba nbe lori ila gan obo olosi ni won wa ni pe to below the poverty line abe lala o mi pe olosi paraku lopo nu wa o wa joga ti ojo gate won lo fese mejeji ti le gate gate so olosi o wa po nu wa loni te ba ntara re loku alai ni lopo junu wa loni eni ti nda mu da bo ti ori je lopo junu wa loni sawujo wa wa da bi oda se bolon se fe fa wujo wa se bo se fe ko ri na so le tun ro pe to oro abo nipa eto oro aje awujo wa oda da bi se wule o ma te ba nsoro oselu awujo wa oda without any fear of contradiction my being our presence ti se pe mo fi wa foriji lodo eni kankan eto oselu ta nse loni eto oselu buru la nse afẹni tí ó bá tanra rẹ lókù àtẹgbẹ onírin àtẹgbẹ onígi àtẹgbẹ eléwédú àtẹgbẹ onílá ètò òṣèlú burú lókù tó à ń ṣe lónìí ètò òṣèlú tó ń kálukú wá ń ṣe lónìí the end justify the means the winner takes it all in tó kù tó ń kálukú ń ṣe náà ní pẹtọ in tí èmi bá ti fẹ́ the expert dey call ikoro machiavelli àwọn àbúrò wa ní social sciences wọn mọ tí mo ń sọ àtàwọn ìgbọn wa àtàwọn bàbá wa tẹ́ jókòó ikoro machiavelli principle ní pé gbogbo tó bá fẹ́ ní láyé ìwọ sáti ni ọ̀nà tó gba ni kò sí ń tọ́ka ntí wọ́n fẹ́ ní nǹkan sáti ni tó bá wù mí ní ìsìn pé mo fẹ́ david lausfika ti ẹ́ kó kalẹ̀ yìí ìbá àbọ̀ ta kí n gbà lọ fílè kí n má tẹ nìkankan mẹ́lẹ̀ kí n sáti débẹ̀ mbáàsì wípẹ́tọ̀ ìbẹ̀ láti máa tẹ̀ wọ́n lórí láti bí ìlọrin kódà tí that is the principle of politics tá n play lónìí iná ni ó fi wá fà á tó fi jẹ́ pé ní gbogbo ìgbà tẹ́mi àtẹ̀yìn tá a bá dìbò nínú kẹ́mi ọlọ sí nínú kẹ́rẹ́ àwọn èèyàn mi máa sọ̀rọ̀ kan gbogbo lẹ́nu ọkọ̀ ọ̀dá wa kan ní ó ní igi nìrèké àmọ́ igi náà la fi rágbá rẹ̀ ṣé ẹ mọ̀ pé ìrèké tá a máa mu a máa dùn àmọ́ whether we like it or not igi ni tí ẹ bá wá gbin ìrèké tán káwọn èèyàn má bàa débẹ̀ tàbí káwọn ẹranko ọmọ bàa débẹ̀ àbí nǹkan tàbí torí ààbò wọn wàá tún fi igi ṣe kí ni wọn wàá fi igi rágbá rẹ̀ igi nìrèké. pé àwọn èèyàn kan wúlò àwọn kan ò wúlò ẹ̀yin masisi tẹ́ ẹ̀ rí ṣe àwa fẹ́ dépò òṣèlú àwa fẹ́ jalága àjọba àbílẹ̀ àwa fẹ́ jẹ kánsílọ̀ àwa fẹ́ jẹ gómìnà àwa fẹ́ jẹ ààrẹ àwa fẹ́ lọ sí house of rep a fẹ́ lọ sí house of assembly àmẹ́yìn mẹ̀kúnnú aláìní ẹ̀yin tọ́pọ̀lọ yóò pé ẹ̀yin lè máa sádà kiri kẹ́ ẹ fi ṣàbù wa ẹ̀yin kẹ́ ẹ máa sáàdá kiri ẹ̀yin ni kẹ́ ẹ máa wulẹ̀ dúró igi nìrèké igi láyé rágbá ẹ̀ ẹ̀yin lẹ̀ wúlò ń tiyín ẹ̀yin ni masis ìtumọ̀ tí ń sọ fún anu bí mo ṣe ń sọ ìyá ọmọ ya ṣùgbọ́n tí bá ń ya náà kó kálukú ọmọ adé tiẹ̀ ilé àfi máa sọ fẹ́yìn ìyá wa ẹ̀yin bàbá wa ọmọ tiyín ẹ̀yin bímọ ọmọ tí ní ọwà máa ní ọwà máa sáàdá lẹ́yìn olóṣèlú sọmọ tí yín ọ̀wá yé eré ni tí wọ́n ọlọ́nkadà lórí igun mọ́ ọmọ tí yín ni kí ló dé tẹ̀yìn òpin ọmọ tí yín gbé àhán kí ló dé bí lámọ yín bá fẹ́ dìbò tiẹ̀ bẹ́ẹ̀ bá bí ìwọ náà kò sí ń tọ́bùrú náà kí wọ́n náà sóríire kì í ṣe pé wọ́n ọmọ tèmi ni wọ́n wà máa sáàdá kí mọ̀ ń padà bọ̀ wá bẹ̀ fọlọ́ ọ̀rọ̀ òṣèlú lónìí ẹ máa rí wípé tọ̀ we are nowhere to be found it is power politics ẹni tó bá ti ní kápá lórí ẹnìkan ni kò sẹ́nìkan tó fẹ́ẹ́ mẹnìkan rárá bí ṣe wulẹ̀ fọ́mọ́ tó nípa ọ̀tọ̀ òṣèlú àṣekínní àgbádùn ayé mo ti sọ̀rọ̀ social security is part of social mo ti sọ̀rọ̀ politics ní ìsìn àbí bẹ́ẹ̀ kọ́ mo tún wáá fẹ́ẹ́ sọ ọ̀rọ̀ mo ti sọ̀rọ̀ economy àbí bẹ́ẹ̀ kọ́ mo tún wáá fẹ́ẹ́ sọ̀rọ̀ education
teban so eto eko loni e ma ri pe eko loni o ti baje ti se die abeni ti ba tan ara re loku eko ke lawon eyan ko loni go to our primary schools what you are going to see are nothing but dilapidated structures awon orisirisi nte ma ri awon classroom to ti wo le ma ri awon ile alapa awon ile awo lowo to ti konjo si ni 1950 and 60s ile ma bambe lopolopo ile iwe wa ewa wo teacher ti nko mo nde on gan lasiko ti o fi ko mo bi ewa wo mistress te ni oko mo egusi yo mo se ni classroom ewa wo mistress te ni oko mo point ti o ta ninu school ni o mo ko wa ewa wo mistress te ni oko mo gbogbo scarf nkan nkan ti o mo ta ni o mo ko wa ewa wo teacher te ni oko mo gbogbo ti o mo ru le ni pe bo la se cooperative ti bi bo la se da lurupo mo sa party to wo fi jade gbogbo ti o mo ru ni pe to bo la won mo se da wo wo owo owo ta ri na wa gbogbo ti o mo ru laye ti e ewa ma pada ri pe eko ta wa ni won ka won omo gan eko ohun gan won ori eko e dakun e beere awon baba wa john ni standard 2 standard 3 standard 4 won ti ma auto read and write won o le so oyibo won o si le ko daada e pe omo primary 5 primary 6 jade loni e pe mewa nu won jade e je won so sentences meta mejo nu won ni o le ri nkankan wi eto eko primary school daru abi o daru e wa ko nbe lo si secondary school e wa lo wo awon omo ile wa orijo lo wa ku to nkan loku wa ngbe kiri aye won wa le danu ro mo pe to e je mi na o gbiyanju ki n kowe ki n mowe ki n lese dawo funra ki n lese dawo funra mi e wa ma pada ri pe to ibi ti o ye ka ti baburu kan leti wa baburu principal ni o ma wojo ni o ma wori jokiri ibi ti gbogbo e ba je de loni principal ni o ma pe to school temi won gbodo ma pass daada e wa ma ba nko won lo ni exam en ta ni o mole o nkan lo lori omo en bi aye ba je de loni no e wa ro science institution wa àwọn ọmọ ẹlẹgbẹ okùnkùn àwọn ọmọ oní snuka àwọn ọmọ oní ìsekúse àwọn aláṣẹwó àwọn ẹlẹ́mọ̀ bá pàdé ń bẹ̀ ètò ẹ̀kọ́ wa ò múnádóko ṣètò ẹ̀kọ́ wa wá dàbí ọ̀dà iná lórí jẹ́ pé tọ̀ bá a ṣe ń pọ̀ sí táǹkà wí ọ̀hún sí bẹ́ẹ̀ láyé sì ń bá a jẹ́ sí bá a ṣe ń turn out graduate upon graduate every year year in year out bẹ́ẹ̀ ni society wa ń wà corrupted ẹ̀yin ọmọ ẹ̀yàmí alápẹ̀lẹ tó bá wá rí bí ajẹ́pọ̀ àwùjọ wa kò sí kíni kò dáa rárá èmi àti rẹ gẹ́gẹ́ bíi mùsùlùmí sẹ́nà láwà á máa wù ń tọ́ka ẹ̀ka wa bira wa léèrè náà ẹni kùránì wa ni ó fi wá máa wú ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa pé àwùjọ ìtọ́ bá dáa lọ́wọ́ èmi tá a bá bèèrè àwọn onímọ̀ àwùjọ jẹ́ gan kí n tó yà lọ ọbẹ̀ náà èmi rẹ àwa mùsùlùmí lápọ̀jù náà àwọn tí ń bá àwùjọ jẹ́ ẹni tí ó bá tara rẹ̀ lókù simple illustrations ma fun wa bi meta bi merin te ba nwo awon wo lo ba yeje ju loni lara awon set to ba yeje ju loni ni la awon olorin kiko mo paro abi mo so to mo paro abi mo so to in gbo yin rara o to te ba wa pin awon olorin te ba pin si jo ijo awon to to poju na tin ba yeje ju ni la awon fuji be ni abi be ko te ba wa wo awon fuji te ba ko mewa awon jo mẹsànán wọn mùsùlùmí lẹba ń bẹ bẹẹ ni àbí bẹẹ kọ ntẹẹmà bá ní aláàjì taofiki àti suju rìfọmà taofiki má bínú o ntọ́bọ́sí lẹ́nu taofiki lèmi náà jẹ́ tàbí ká ẹ máa gbọ́ aláàjì basiru àti suju santana tàbí ká ẹ máa gbọ́ kínníkan àbí kínníkan gbogbo ntọ́lọ̀ ọ̀bọ̀ ọba àlékè ọlá tó ní ká fi ṣàpọ́nlé nípa ẹ̀yà ara obìnrin àwọn wà á fẹ̀ síta gbogbo wọn wà á máa wí kiri ẹ̀yin àbúrò mi ẹjẹ́ ń já sọ́dọ̀ yín àwọn ọmọ wa mẹ̀wé má lónìí and in fact one will win for the future of this country àwọn ọmọ ọmọ ìwé mọ́ orin lókùn jẹ́ ha kiri tí wọn bá sì ha orin kiri wọn lọ wo bọ́ọ̀lù arsenal àti kínní àti man u ẹ wà máa rọ ọmọ tí bá bá rẹ ọ̀rá sí òkú kẹ̀kẹ́ rí ó ní àmọ́ ẹgbẹ́ tọ́ a sì ṣe ra ọmọ kan ní club wa ní ìsìn ní ọmọ club rọ́jì bàbá ti ń sọ kì í sọ̀rọ̀ ẹ̀rín ẹ̀yin àbúrò mi kì í sọ̀rọ̀ ẹ̀rín ọgídí ni ẹ wà ọmọ tó yẹ kó jókòó ti ìwé kó jókòó ti kéwù rẹ̀ kó máa mẹ ìwé rẹ̀ n ò fi ọpọlọ ṣe nǹkan kan míì mọ́ lónìí àbí kí wọ́n fi ṣe kínní àbí kí wọ́n fi kọrin kórin orin àgbèrè orin sìnà orin burú táwọn fújì báyé jẹ́dé káwọn àbúrò owó fi kọ́ ní tí wọ́n fọpọlọ ṣe nu àbí kí wọ́n fi sọ̀rọ̀ man u àti kínní àti arsenal
abi won ko Chelsea oh Chelsea of my you nti won wo nu e wa bi en le re we won mo we kankan ma e po ma secondary school e pe o so yibo e ri when I am there yesterday e ma gbo lenu mo secondary school from my past tense ya to si present tense emi ti gbo e burude loni isemi aye wa wa lo rada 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 o le da bi ebu wallahi ki se ebu ododo oro ni ti o ni pe keyan o mo so o fi ya wi pe gbogbo nkan yi e ba wa we ri pe musulumi nipa lana orin bi ti mo ti ya lonu e ri pa wa musulumi an ba ye je nbe e se le ni ara ta si fi njeru eyin nu odo musulumi ma gbo eyin odo won ni wa ba soro eyin agbaragba te ba ri mu ti nbe olon kadara be ni odo gangan loro kan e se le ni elekeji to ba le ko iwo lo si awon are gugun eko won pe awon kan ni area boys to ba di awon are gugun eko bi ga edugaran bi awon bi to je call Lagos opposite bo se island bo se mainland iwo lo arin awon area boys awon ma ta iwo wa wo awon to po ju nbe wallahi musulumi ni to ba ngo west coast olopa nbe yen wasiu ni pe west coast tọba ngbọ wa bi lai bo ni se stick kan wa nbe o igbo ni nbeere o tafik ni npa ngbọ bi lai te ba wa wo mo lu e te ba wo te iwo wo bi mewa bi marun ko wa ma wo nti o ma le laarin conductor ati driver o ma go tafik we gbe fun mi wole kan le rsk wo wo e bro wole so wo e ori ake to gbe popo john ori akoto po is an indication wipe musulumi ru eyin ni wa a wa lara awon ti o si nwaju tabi sugbon osi ta si nbaye je eteleji eleketa tin so fun yin eyin ya wa eyin ba yin wi ko si ntofa na bi o se child abuse a ko si ntofa bi o se poverty won pe kini kan ni child abuse loni te ba lo awon garage wa te ra awon mo kekeke ti o ti po mo odun mewo mo obirin abo mo odun mejila e wa wo ti an gbegbale gbogbo suite ti won gbele an lori o le moto 1000 gbogbo gba ti won gbele an lori o le moto 500 naira awon ma so ta awon ma garage oko won wa ma fo gbo ma kekeke labe won wa ma ba sere lati be iranu agbere yo bere lati be won ba yo omo olomo je awon olopo ju nbe wallahi musulumi ne en ri re cheli nbe laila en ri comfort nbe abi ke ba ga ni ya abi ke ba ba sira abi ke barali awon te ba nbe awon te ba nbe nu is an indication pe musulumi ero eyin ni wa awa na wa lara awon tin se kini tin ba ye je whether we like it or not eje da duro bi meta un nitori asiko ti oni si ojo nlo were were eyin iya mi eyin baba mi eyin odo se ba se wa ma wo aye oni ran na ni eleyin na lo fi wa fa tin transfer to de omi fi wa so ka so fun ra wa awa odo ona wo lagba ta fi to kini ta fi change Olorun ba ba le ke Olorun ti so fun wa ninu aye kan ni Quran Olorun ba ni inna la la yughayyiru ma bi qawmi hatta yughayyiru ma bi anfusihim Olorun ni yi ipo awon eda ka pada o aya fi ki o awon gan fun rara won ki won o se tan lati se kini lati yi pada ipo ta wa yi Olorun ni yi pada ko lodo wa o si ti n ba wa fin ra ko ni ku nbe afi ka fi e wallahi ki se pe e n ba ro pe ni ko ma tan so ni abi ka gan fun rara wa kan ni kan ni ipinu emi pe to agbodo jade ku onu osi aileko tin ba wa ja yi eniko kan wa ni lati gbiyanju lati so wi pe bo la ti fe ku ninu aileko eto oselu wa to daru yi awa gege bi musulumi ani lati ni ipinu emi pe bo lo ti je agbodo wa ona abayo kuro ninu ona ti eto oselu wa ti o fi ku ninu pakaleke oro aje wa bi o se ku ninu pakaleke gbogbo osemi aye wa bi o se ku onu pakaleke iseyan wa si lowo enikan owo emi re na lo wa awon odo toni lọlọrun bo fi wa ma so fun ale o fi ma ran aleti ninu quran re wipe ise nbe lori enikan kan wa awa gege bi odo aya ti mo kele kan kin pada be ninu suratul kahfi olorun ba ran wa leti awon odo ta wi won yi ilu won oda awon odo ta wi won yi ebo la awon eyan won si won wa so fun lọrun bo ba aleke ola awon wa pe ki imana olorun ba wa de ba won bi mana olorun bo se ba emi ati re imana olorun ba wa ba won wa so fa won elebo awon oga won wi pe intense yi ko se dede won wa sa ku ninu ilu ma de o
in so pe ki won sa kuro lode omu o won wa sa kuro ninu ilu pelu imani ti en ni olorun bo ba aleke ola o wa bere o si ya wa le fitia fira le kaabi ba ko lu robbana atina min ladun karamatan wa yilana min amrina rashada won wa tari alamori won si waju olorun bo ba aleke ola ase gbo en ti o ba sori re laye ase gbo en ti o la lu lo laye ase gbo en ti o la in terms of politics, in terms of education, in terms of economy, in terms of anything whatsoever, as if they're rolling like a cock. Tibe rolling back to Kuo Nose, me ayeda, ayere do fu. Moma solo po loko ayi, ejen tu solo de umu kinto pada abiti mutimbo. Kusin to ma se ti osena kuto ma se juo lo. Wallahi la joko yi, mosombi kalana. Motuman soti kwe, ko wa sin tele ko kan wa ma se ti osena kuto ma se juo lo. Mopeke ema adi. Oro ni monso yi, la bébé ti wule ki moro soto la bébé ti wule ko dun moyin si soto wallahi le soro wakati meta wakati merin lai dake ninu ko bi o ma pa mi ninu ko ma re mi wa ninu ko ngbe o ma gbe mi be da mi duro fun ra mi ni so pe subhana rabbika iya rora joko ki ma ba subulu le lori ti mo so ama won so fa pe ya awoko ti ba nsoro wakati marun wakati mewa ko ti mo ko hun soro ase olorun bo ba aleke ola ni emi nsoro eyin wo mi bo sele wule koju yin o da to eni oju re da junu wa ba se joko yi ko lori ibuso marun to je straight course ti o sigi ti o sile to kan lo salalu be ninu asale ko wa pe ti be ibuso marun o n le ri oloyibo so pe the more you look the less you see dumo wa so fun pe awon eye kan be awon nightingale awon asan wewe kan be to e pe bo se ibuso mewa ni te ba sowo bayi lasan won ti ri yin won ti fun lo ase olorun ni odi melo odi meji ti o ba wa lo lagbara wala o lagbara bi esin o le gbe eru o le ru kaya wala o le ru bi esin awon scientists of the past nigba awon make ti won wo ti ti pe ki la fe fi the note unit esin ti won mama won ni e ja lo us agbara esin won ba ni o wa us power ngba James Watt wa de to make breakthrough ni sciences especially in electrical and in electricity o wa ni o da ko buru e ja ona James Watt ki wa laugh you are equivalent to power ni se pelu 1 horsepower ta nlo tele o da ni e ja ko 746 watt is equivalent to what 1 watt oro ma pera won wa oro kan le yan so ti o pada ran ti mi oro watt ti mo so mo tun ran ti ewi larin waju Adepoju ko don ten ni wi ameje nke ki n fi kilo fun wa eni ko ka wa iwo to ba yaka larin waju Adepoju ko re fun o ohun soro lo titititi ni o soro oyinbo o soro alawo dudu e ma ba nde ibi tin ba ti ya lo ma n pada ba wa be o o wa ni pe to o bi kilo fun o ile ta ja lawo dudu ba se yaka to ori Jesu wa ye njo se nke abi make ori Jesu wa ye njo se arafu lo mu wole aye wa Jesu o ba agbagbo wale aye pelu awo funfun ta ni omo ko yinbo lo ma Maria Muhammad oba musumi tun wa ye funfun wa ye ni ginigin òjísé ńlá kìí sí èyàn dúdú fún láwọ̀dé lẹ̀ ni kò sẹ́ni tí ó mọ̀ pé funfun là náà bì òyìnbó se ńláyé orí gbéra fún wọn wáyé èmi kọ́ mi nínú òyìnbó nínú ọgbọ́n pẹ̀lú òye ẹ̀rù òyìnbó bà mí níbi ọgbọ́n pẹ̀lú ìmọ̀ ọgbọ́n méjì lọ́ba òkè dáwá sáyé bẹ́ẹ̀ ni mo mọ̀ ara iwájú ló gbọ́gbọ́n rere èrò ẹ̀yìn tí ó tètè ń lọ́gbọ́gbọ́n àbámọ̀ ọwọ́ bẹ̀rẹ̀ sí kọ ewu yẹn lọ torí kí n má gbà lásìkò ibi tí mo fẹ́ lọ gan kọ́hun ń gbọ̀ wá débì kan ó ní tẹ́ ẹ bá ń gbọ́ 20 watts bí wáàtì bá ṣe tó nìmọ́lẹ̀ tó sẹ́yìn kọ́rọ̀ wáàtì mọ́tọ́ kí n fi yà ó ní bí ẹ bá ń gbọ́ 60 watts bí wáàtì bá ṣe tó nìmọ́lẹ̀ ń tó bí wọn náà bá wọn gbogbo ẹ̀ ó rí globe 60 watts àbí globe 100 watts ó ní bí wáàtì bá ṣe tó nìmọ́lẹ̀ tó ẹni wọ́n bá kọ́ wáàtì fún kónúkọ onítọ̀hún ọmọ parun ni orúkọ òyìnbó tó ṣe náà là ń pè ẹ máa wo ó dé pé tọ̀ òun ṣe dáadáa nínú ìmọ̀-ìjìnlẹ̀ ó gbìyànjú ó kọ rẹ̀ ọ̀wá parẹ́ rárá bí ṣe wulẹ̀ ọmọ ọwọ́ akun ti wọ ọba báàkà àti yáàkà náà fún ọ ìwọ ọba ọ̀dá àkà àti wà ntí ìkà okun tiẹ̀ náà fún ọ ọwọ́ ni ìwọ náà kúkú níná lọ́wọ́ iná ti ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀dá rárá o lè fi iná ba ayé jẹ́ o lè fi iná jọ́mọ ọlọ́mọ o lè pò gèdè sí gànà kó fi wólulẹ̀ láì ròtì o lè di èèyàn mọ́lẹ̀ ní gbangba láì mókun lọ́wọ́ o lè jọba nínú oníṣẹ́ ẹbí oògùn ìjàmbá ló kó dà sápò bẹ́ẹ̀ ni oògùn tí sinmi ni wọ́n ìwọ́ lè ṣe o lè o lóògùn tó lè mú wèrè sàn ẹ jẹ́ ń dá dúró ń bẹ̀ o. Ilé iṣẹ́ àyà bá lọ́ọ̀bẹ̀ mo fi kìlọ̀ fún ọ ìwọ bàbá ìwọ ọ̀yá ìwọ ẹ̀gbọ́n ìwọ àbúrò àìníkànnù ìkà ẹ̀ láti bọ̀ tán. Ase Olorun bo ba aleke ola ni. Allah.
ta se nti kini kan ba se asegbe asegbe o si waju olohun olohun bi o lere ina ro baka labbena rasa oju godi o kalu kuni ti o ba ma ka se ma se nso o bo olohun ni waju ti o ba ma ka se lori omo olohun awon ma re oni teyan iwo sa lani yan re ani yan re la koko o se me pa ipo nsoro lori enu oro lo wo mi lo be samara re na ni oye ka ma lani yan re dudu aye saba lani yan re sira wa ke nta te mbele kun ote opo lodo wa ti se die la wa dudu nta gbodo ma gbe ku oni ki se wa muslimu mo saya ba lo be ni e je pada lo bi ti mo tin bo ibi ti mo ti wa nbo na ni pe to awa gege bi muslimu olohun bo ba le ke ola yo wa ma te ma wa leje awon ona abayo ta gbayo ase pile ona abayo ni keyan be go olohun ibi mo ti ya lona elo bi de pe pataki fe mi ati re ka mo olohun baba ti o wa mo olohun bo lo ti fe fo olohun mo ma re iya ti o mo olohun bo lo ti fe fo olohun mo ma re ila bi nso fun gbogbo eyin baba wa eyin iya wa e gbiyanju lori awo omo yen je mo olohun imo olohun oba wa ni o je gbadun wa mimo olohun oba awo omo yin lebi latubotan re mimo olohun oba awo omo yin ilefi sori ire aye mimo olohun oba awo omo yin ilefi sori ire lojo pe ndi alikiyama allah mimo tun soro de mboda mi ka ma soro ani we de to ma bi mo to ba fi esi to ma re lo ma sori ire aye atorun ani de o le riri keni ko wa joko popo to ibo to se ma sinrin e ja se kulu wa la oko kan fun je gbo ri laye ke yan pe to ibo to se fanu ti fi afereci ai e ja se kulu wa la oko kan fun omo to ba lesin ni omo pe baba mi o si laye ma e ba se kulu wa la fun e ba se kurisi fun e ba se sara fun e si se pataki pupo ju ona ba kuro ninu gbogbo ti jaburu ti nbe lori lede loni oni kan mo olohun bo ba le ke ola lokan soso ni mo olohun ba lokan soso ni o je yo mo tun ma aye nigba ti eyan ba ti wa ma ituma aye gbogbo ti wa je agbara eyan eyan wa ma dissipate e eyan ma ri pe nlo mo nlo lati de kini lati wa itosona olohun bo ba le ke ola asiko to wa rorun ju fun eyan lati ko eko tori eko ile eyan fi ma se aye nibi oro ti mo ti ya lo lekan mo nsoro awon eranko boya mo so media bi meta ti mo fe fo eyan be ni pe ko si nta ma se ti o sanako to ma se ju a lo be ni be mo ti soro agbara be agbara keyin o gbe nkan koda agbara sisun mo bi to ba jokun iwo bo da mi alagbere oni to bo oro mage meta kile o to mo le fo ba gugu won wale o le lagbara tesin won so fa pe tesin ba nse lo to ba se ni gba ogun ko ma po nse nkan kan iwo o le se mewa eyin re okan danu ati olohun bo ba le ke ola ni ti o ba si jologe to mo oge e wa mo baba mi mama agba gbogbo ode omu e wo bi an se duro bi mama baba daada e wo bi an se wo aso alikimba e wo bi lawa ni won bo se duro daada atubo tan yo da tele baba mi beyan se ba baba baba imam oluna e wo baba wa chief host beyan se ba won ru won na na wallahi ama won o to be bi an se duro yi e ko won pe laarin iseju meji ni se yin si ya so ipada be se duro ah won fi dan mu ani ko allah ama ti oga ba se bere oge ni se wallahi ko si oge ti oga o le se kọ́ńtà bá déwájú wọn ní ìsìn yóò wò pé ṣe ń tọ́ wọnú màá sọ fún ẹ pé mo lè wọrú ẹ yóò sì mú kọ́ lọ wọn tí ẹ wọ̀ tọ́ bá pò wọ́jọ́ tó déwájú bàbá mi ìmáàmù yóò sọ pé àbàbá wa ìmáàmù ṣe ń tẹ́yìn wọnú ẹ jẹ́ mú kọ́ lọ tí náà kò sóke tọ́ ọ máa ṣe tọ́gà ọ máa ṣe ju ọ lọ àṣì ọ náà bọ́ bá a lè kí ọlá ni tí wọ́n bá sì ronú wípé tọ́ ìwọ wọ́n dẹ́tọ̀ bẹ́jẹ́ pé máa sì kú mbẹ́ ojúbá náà lọ kó o lè fi gbé rẹ mọ́ alẹ̀ àmásẹ ọlọ́run ní chikenu chikenu bá búra múramù nínú ogbó báyìí gbogbo ibi tó bá tọ̀ yìí kásìkò sí ẹranko tó tó jáde mọ́ àti ọlọ́run bọ́ bá àlékè ọlá ni bẹ́ẹ̀ ní nǹkan kan lọ́mọ èdè èèyàn fi ju gbogbo àwọn ẹranko yìí lọ o kí n parí ẹ̀ torí mo rí pé mo sọ ọ́lẹ̀ lójú ọ̀nà lẹ́ẹ̀kan tí mò ń sọ̀rọ̀ lọ ibi sọ pé wàlà kọ́ni kàdámù náà bà ní ádámà wàhámẹ́ náwó bẹ̀rẹ̀ wàlẹ̀ báà wàlọ́dákú náwó mìnà tọ̀ yìí báà wàfàdọ́ náwó màlá kàbẹ́rẹ́ mímà kàlákì náà tẹ̀kùdí ńlá àwọn náà bọ̀ bá àlékè ọlá ìlà kàrámà ọmọ ànábì ádámà àwọn la sàpálẹ̀ fún wa àwọn la ní kí wọ́n ní àpálẹ̀ wàhámẹ́ náwó bẹ̀rẹ̀ wàlẹ̀ báà a ní wọ́n lè máa lọ lórí ilẹ̀ nínú ìrọ̀rùn a ní wọ́n lè máa lọ lójú agbami ogun tí ò ní sí wàhálà kankan kódà tó ní wọn máa lọ lójú òfurufú tí ò ní sí wàhálà wọn fàdúrà náà wọn máa láǹkà tẹ́rẹ́ mímọ kàlákùnà tẹ̀fúdílà
awa fun aladun lo lori gbogbo nta da patapata ki lo lon fi fun aladun lo opo lo ni ko ju be lo tori gbogbo eran ko ti mo da kan to ni gbogbo bi ese le se gbogbo nta le se nju a lo wa le opo lo wa lati ki temu won ta ba fe lo mo opo lo wa la fi mu won ah kene on benis wo lo ji ku gade opo lo ni e kuku fi mo gbogbo orisirisi eran ko mi na a le mu won lo opo lo wa ina la fi mu awon omo otun yato so si awa gege bi en to lopolo awa mo otun ama yato so si opolo e ko wa si nkan to lo fe ko bi lara wa bi o se iwa re bi o se iwa omo luabi bi o se iwa daada iwa ta fi yato seran ko in to lo bo ba le ti ola fe popo lo ko bi lara wa nu ina lo fa agbole na awon baba wa imam agba fode omu won ninu ogbo ti ni malaye ko se to ni mo tale ko amma wa alaihi wa sallam ebe baba mi awọn baba mi imam won to wa ri gba nabi si wa ni ma to olorun wa ri tori e iroyin imaroyin alaq muhammad sallallahu alaihi wasallam ma jo wa iroyin re banu qurani o wa ni wa innaka la ala kullu kinani imma te ko alaq muhammad kilo bi si lara iwa re ni iwa rorun iwa to da nlo bi sa alaq muhammad sallallahu alaihi wasallam abala jo afa olorin kan oni ma wa bala hu limrin ni batan afdol meni akili wa meni adabi uma jamalul fata wa infukida fa ina fakidari ayati ajmalubi oni ma wa balahu limrin ni batam ninu ebu to lowo bo ba le ki ola fi fo me deyan ko se to wa afdol ko se to lola to koja kini meni akili wa meni adabi to koja la kai ati wa o me deyan ebun ti fi lore ti tolorun mo ume jamalu fata mejeji olorun fi soso fo me deyan ni fun odo eyin odo won ni ba soro olorun fi sodo o fi se ewa o fi se ewa fun yin ni deyan ba wa popo mejeji ko ku popo aye o beta o ma wule si nle aye ma in ti mo fe fayo ni pe a wa ni de eko eyin odo tori asiko tin lo eyin odo otune mo fo olorun ba be wa e ja lo wa eko ẹkọ ni akọkọ nti o mu aku oloko eru if you want a good societal reconstruction to fẹ ki isẹmi aye wa ko pada da ẹkọ se pataki nibi ẹkọ ẹsin lati mọ ọlọrun nibi aba ti mọ ọlọrun ta tun kẹkọ aye gbogbo awọn ibi to yẹ ka de ninu ko a pada ma debẹ ẹkọ ẹsin ni o wa ma jẹ itọka si femi rẹ wipe eleyi lo da eleyi ni ọda olori ti mo jẹ yi adẹwo lọlọrun ba fi se fun mi olori ti mo je yi ni ma wa nbe lo lai lai ẹkọ ẹsin ni o ma ko yan awa odo ni lo fi se pataki fun aka ma gbiyanju lori oro ẹkọ ẹkọ se pataki o eni ti o ba ni ẹkọ wala iru eni be ẹkọ waye ere o awọn afa awọn si ma so nipa eto ẹkọ won ni ale ilmu awalu murun mazaqatu lakin akhirahu ala min alhasali wọn ní ẹrí ẹkọ tẹ ń wóhun ó kòrò nítọwò rẹ ìbẹrẹ rẹ ó kòrò tí ì ṣe díẹ ṣùgbọn o ìparí ẹkọ ńkọ ìmọdùn yìí máa ju oyin lọ ni so àwọn ọdọ tòní mọfọlọhún bẹ wá ẹjẹ alọkẹkọọ kí n máa ràǹdẹ họ tá a bá wá kọ ẹkọ ẹjẹ kí àwọn ẹkọ ẹkọ wa máa bí ìwà re kọ máa bí lára wa ẹyin àbúrò mi lónìí ìwà gbèrè kóde lónìí àwọn àbúrò wa ní secondary school boyfriend girlfriend ìní ẹbí ń ṣayé wàláì kò sóore ń bẹ ẹni ẹ fi ń sọ̀làjú kò sóore ń bẹ kò sóore ń bẹ ẹ wá lọ wò ẹ lọ wọnú dictionary kó lẹ lọ wọnú so encyclopedia nowhere civilization equated with prostitution nowhere civilization equated with drunkenness nowhere civilization equated with cultism ẹ lẹ́yìn tí a sọ kọ́làjú iná ni kéèyàn máa lóbe kí ọ wá máa tún pẹ̀tọ̀ girlfriend mi ni àmọ́ ní méjì ń bẹ̀ yẹn ẹ̀yọ́ kan bẹ́ ń bi báyìí ní sì ń ba ayé ẹ̀yìn ọ̀dọ́ wá jẹ́ ni ṣùgbọ́n ẹ̀ fura rárá bí ṣé wuli ọmọ pàápàá jùlọ ẹ̀yìn ọmọbìnrin ní ti máa wù wá tá a fẹ́ máa gúrí ni pẹ̀tọ̀ káró ọmọbìnrin mùsùlùmí tọ́jọ́dọ̀ kọjá medical doctor kọjá ẹ̀ńtọ́ yẹ pẹ̀tọ̀ òun náà wà ń pò ńlá mo máa sọ fáwọn àbúrò wa tí a bá ń sọ wípé tọ̀ ẹ̀ àwọn obìnrin wa àwọn doctor ti ṣe muslim ti ajọ́kùnrin iná ń tọ́ ọgbọ̀n alábẹ́ tí a bá fẹ́ bímọ ẹ̀yin obìn mùsùlùmí mélòó ní bẹ́ńbẹ́ mélòó lẹ́yìn tẹ́ ń bẹ́ńbẹ́ ṣé ẹ wá lè ṣàdédé dàtí ìbáyẹpẹ bá mọ́jú tẹ́kọ̀ ọ́ n tí mò ń sọ ni pé ẹ̀yin àbúrò mi tẹ́jọ́ ọmọbìnrin kéékèèké mo fọlọ́n bẹ̀yìn mo fi ọlọ́run ọba mo fi bẹ̀yìn ayé yín ọ̀dà alágbára ọlọ́run àwọn ọ̀nà táyé yín ọ̀gbọ̀dá ni kẹ́ kojú sẹ́kọ̀ọ́ yín o
bẹ́ẹ̀sẹ̀ ń wá sọ́sà láàtù yìí kọ́dọ̀jọ́ wájú kẹ́yìn náà kẹ́ làlùyọ kẹ́ ṣàṣeyọrí kí wọ́n rí pé ta ni kí wọ́n pé dr mrs káwọ́ pé. ìjìnà sí wa àbúrò ẹ mójú tẹkọọ yín ẹyin àbúrò wọ ọkùnrin ẹyin ọdọ ìjìnà sí wa àbúrò ẹ mójú tẹkọọ yín mọ́tò díẹ̀ lẹ́ẹ̀kan kí n tó padà bẹ̀ ọ̀rọ̀ orin ọ̀rọ̀ àgbèrè ọ̀rọ̀ gbogbo jákujàku bọ́ọ̀lù bọ́ọ̀lù lẹ́lòmíì há orí ayé ọ̀hún sọ òbúrú tí ì ṣe díẹ̀ tí ì ṣe ti gbéraga ṣùgbọ́n tí mo fẹ́ kọ́ jẹ́ ẹ̀kọ́ fẹ́yìn àbúrò mi tẹ́ wà ń kalẹ̀ kì í ṣe fáwọn bàbá wa kì í ṣe fáwọn ìyá wa nígbà táwa wà ń skul bí mo ṣe kéré tó yìí èyí tí ọba yọ ahá ni àfọpọlọ ha ni when I was in form 3 mo rántí pé ń tọ́ka lọ kàwé àwa fẹ́ ha principal axis of the spherical mirror ẹni tó bá ṣe physics ó ti mọ tí mo sọ yìí nínú abbot ìwà rí gbé dáadáa làbá bẹ̀rẹ̀ sí ní kún lórin bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ mo lè ń fún yín bẹ́ẹ̀ sì bá nu abbot nu. of the spherical mirror is that point on the principal axis to which all rays originally parallel and close to the principal axis converge or from which they appear to diverge after reflection from the mirror. 1980 ni mo ti rán tí mò ń ká fún yín o. 1980 that's 32 years ago ni mo ti rántí mo tẹ́ ẹ báwo abbot yìí bẹ́ẹ̀ sì bá nu kì í ṣe pé mo fi ṣe gbéraga n sì fi ṣe fáàrí mo fi ṣe pé níjàfẹ́yìn àbúrò mi ni ọlọ́ra nìyẹn tí mo fi sọ. kẹ́ ẹ lè fi ọpọlọ yín ìwé àti kéwu yín ni ẹ máa fi há tẹ́ ẹ bá ń ra lọ́wọ́ ẹ̀ ní mẹ́gbà tí ó padà wúlò fún yín tí bá wá ń wúlò fún yín ẹ̀yin náà wà á máa wò pé àti bí ó ṣe rí nìyẹn lágbọ́dọ̀ ọlọ́run gbogbo yín lẹ́ sóríire. ẹ̀yin ọ̀dọ́ òní mo fọlọ́n bẹ̀ yín gbogbo àwọn àwa burú tí ń bẹ láwùjọ ni ẹ jìnà sí ọjọ́ iwájú yín ni ẹ máa wò ọjọ́ iwájú yẹn ló sì ṣe pàtàkì jù tẹ́ ẹ bá ti ní foundation tó dáa by the time tẹ́ ẹ bá ń lọ nínú ayé ẹ kàn máa bára yín láwọn ipò ńláńlá ni tẹ́ ẹ bá ti wá ń bára yín láwọn ipò ńláńlá ẹ wàá máa rí bí ẹ̀yin náà wàá jẹ́ decision maker ẹ wàá máa influence lórí àwọn kan tí ń bẹ lẹ́yìn yín ibi tẹ́ ẹ ti influence lórí àwọn kan ẹ̀yin náà wàá máa jáwò kọ́ ṣe fún wa pé lámàá wàhálà èèyàn yìí ni nípa ètò ẹ̀kọ́ ẹ̀kọ́ ń bẹ́ fún nípa ètò tayé ayé ń bẹ lọ́wọ́ rẹ̀ kí lèmi wá fẹ́ akọ kí n mọ fẹ́ máa ṣe. gbogbo eléyìí yóò máa yé yín ọ̀rọ̀ máa yé yín ńlá fi ń sọ fáwa ọ̀dọ́ o ńlá sì fi ń tẹnu máa ọlọ́wọ́ kan oníkálukú wa máa ṣe nítorí pé mo rí pa ago kan lọ lù kí n máa wind up. ẹ̀yin ìyá mi ẹ̀yin náà wá tó gbìyànjú mo fọlọ́ ń bẹ̀ yín táìmù lè wà wọ́n sọ̀rọ̀ fáwọn ọ̀dọ́ kí n sáré sọ tí yín náà dá a bá rí yín láwùjọ báyìí tẹ́ ẹ jókòó tẹ́ ẹ funfun nẹ́nẹ́nẹ́ inú wa máa dùn lágbára ọlọ́run ẹ̀ ní sí lásán. àmọ́ mójútó àwa ọmọ yín o mo tún padà abẹ́ o ìtí máa bà wá nújẹ́ jù ni pé ká rí yín láwùjọ ẹ̀sìn báyìí kẹ́ ẹ jókòó báyìí tọ́rọ̀ òkú bá tún dé ní ìsẹ̀yìn látùn bá ń bẹ̀. àwọn kò sí tó burú bẹ bá náà lọ náà owó tẹ kẹ ẹ ná lórí iléèwé ọmọ ẹ ní ná nítorí kẹ ẹ fi ṣàǹfààní fọmọ tó jẹ pọ láàyìn nu ẹ ní ṣe àmọ tó bá ti di bí olókù ilé wa ṣe gbogbo ẹ orí ẹwà máa lọ yóò fi rọ ọba tó lé. bẹ́ẹ̀ sì ṣe jókòó ẹ̀yìn ìyá mi ara mi tí mo tún máa sọ fún yín tí ń bá wà ń ru àwùjọ báyìí ẹ mọ ọlọ́run yín bí ọlọ́run yín tààrà tà ayé tá a wá ayé ìpele níjà ni ọlọ́run ò di ẹrù ẹnìkan gún rí kọ́ máa fòkúta hambi kan súnà ọlọ́run ni kẹ́nìkan wá wà láyé pópẹ́ tó ń wò ní sòrò ta ni ọ́ ta ń bí ọ àṣẹ ọlọ́run ni ẹ má wàá jẹ́ sòrò yòówù tí bá ń bẹ lọ́dọ̀ wa ẹ má jò gbé akọlọ ọlọ́run o àwa ni lásàlátù tó bá tó délé ẹni àtẹ́wọ́ àwa náà tún ni tó bá di eré pàrìpà àwa náà tún ni àṣẹ sòfò ẹ̀sìn inú o ẹ̀ ní sàṣẹ sòfò ẹ̀sìn lágbára ọlọ́run gbogbo ohun tí ń gun ẹnìkọ̀ọ̀kan yín lórí ẹ̀mí ọlọ́run sọ ní ìdùnnà gbogbo ohun tí ń pẹ ẹnìkọ̀ọ̀kan wa lébi ọlọ́run ó fún oníkálukú lóúnjẹ tiẹ̀ ayé ìpinnu nídàjà ayé kọ̀ọ̀sẹ́ tí ò ní sòro tiẹ̀ bá a ṣe bá láyé nu bó ṣe wà ní ìsinmi bí ó ṣe máa wà lọ́láyé láyé nu bọ́lọ́run ṣe dá ayé nu bàbá mi kan tún máa sọ alọ́lọ́run ọ̀dẹ́ nìkan rí kọ́ mọ́lọ́rẹ́ tí ó fi nà lásìkò kan ẹ bá gbà pé tó rú ọrẹ́ bí gbó ani ti ń dùn ọ lórí ẹ̀mí wọn lọ́ni ń nà ọ lọ́rẹ́ ani tó bá wá bẹ̀ ẹnu tó ní ìdí ọkọ́jà ọ máa bẹ̀ tó bá ti wá bẹ̀ yọ wà dáwọ́ rẹ dúró lágbára ọlọ́run gbàdúrà kálukú àtẹ̀yìn àtẹ̀yìn ọlọ́run gbàdúrà kálukú wa ọlá àjọkọ oṣù ọlọ́run bá tààlà èyí ọkọ máa jẹ́ wá sí ẹ̀yìn ìyá kọ́ má jẹ́ pé à ń sàṣà láàtù lórí asán o ẹ̀mọ́ ọlọ́run yín bí ọlọ́run ẹ má jẹ́ sọ̀rọ̀ yín ó gbé ńkọ́ lọ́lọ́run.
lagbara olohun gbogbo n te ro ko leun wala yo dero ni kan ni ola ajo kan so olohun ba taala e tin ba wa wi to ba se dede e je n pare e anu olohun bo ba adike ola lo le n ba n te ni kin so to ba pe na ni mo address owo olohun bo lo se dari emi mi na ti o pe iboto ni bi te fe kin ya si oto ni bi ti mo ya si e to lo ni wi na mo wi e fori je me e tin ba to ba se dede anu olohun lo le mi ba e to ba ku die ka to kò sí bẹ́ẹ̀ da ẹlẹ́ran ara ó sì sọ̀rọ̀ tí ò ní láàyè ọlọ́run ní máa ń sọ̀rọ̀ tí èyí lábùkù rárá èyí tí ẹ bá gbọ́ tó bá ṣe déédé nú ọ̀rọ̀ àánú ọlọ́ọ̀bọ ọba àlékí ọlálólẹ́yìn náà bá èèyàn á máa sọ̀rọ̀ fún èèyàn mẹ́wàá n ó sì fún nítumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́wàá ìtọ́ bá kù díẹ̀ káàtó nígbó ọlọ́run kó forí jẹ̀yìn náà ìwàásù tá a ṣe lónìí ìkánnú méjì ni wọ́n máa jẹ́ fún wa inú ọkọ̀ jẹ́ ẹ̀rí gbé wá lọ́jọ́ kan yìí àbí kọ́ máa jẹ́ ẹ̀rí tí ó takò wá lọ́jọ́ kan yìí lágbára ọlọ́run yóò gbé wa ní lọ́jọ́ kan yìí kò ní takò wá lọ́jọ́ kan yìí yóò máa jẹ́rìí gbé wa lódiwọ̀n àgbà tó yẹ pé ẹni tó wí ẹni tó náà yóò gbìyànjú àti tẹ̀lé ọlọ́run jẹ́mi náà ò lè tẹ̀lé yóò máa jẹ́rìí gbé wa lódiwọ̀n pé ìgbà tá a gbọ́ àwa náà gbìyànjú pé bó o ní ṣe mu lò kọ́ mọ̀jà gbọ́ dáalẹ̀ lásán àwa rọ́jú àwa gbìyànjú àti mu lò agbègbèsẹ̀ ọlọ́run ó jẹ́yìn náà ò lè mu lò torí tí máa ń ṣe ni láàrin pọ́pọ̀lọpọ̀ wá sí báyìí ìròyìn lẹ́nu mi wá fún bí ìbá ka a ní pé àti ń gbọ́ wá sí tójọ́ mẹ́ta mọ̀pọ̀ ti lè máa mú sàlẹ̀ òkè ọ̀sọ̀ dẹ́ndé ọ̀rọ̀ lè máa mú sọ pálapàla ọ̀rọ̀ nítorí ìròyìn náà tí ó ròyìn láyé tí ẹnu kò rí nǹkan kan mú tí wọ́n sàǹfàá nínú ayé tí ẹ àmọ́ ròyìn ní kọ́kàn ròyìn lásán ni ìròyìn ká ní ìròyìn o àmọ́ àǹfààní ibẹ̀ kó ń kálukú ó gbìyànjú àti mú lu ni ọlọ́run ojú ní kálukú wa ó lè mú lu lẹ́ẹ̀kan sí i mo kí bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà fún gbogbo ohun tí ń jẹ́ tilẹ̀ tó kó ọdẹ òmu àánú ọlọ́run àbú ọlọ́run yóò máa bá yín gbé o ẹ jẹ́ àgbàlagbà rí ìlàwọ́ ọmọ yín fi ń pè ìgbẹ́ wa jókòó ẹ jẹ́ àgbàlagbà rí ìlàyà òfìfò wa láti sọ̀rọ̀ ẹ jẹ́ àgbàlagbà rí ní gbogbo wa fi péjòkó la fi ń ṣàpọ́nlé fún yín lágbára ọlọ́run àgbà yín ọ̀kalẹ̀ ọ̀rọ̀ yín ìrọ̀rùn ọlọ́run ó ṣe lágbára ọlọ́run bí mo ṣe wá tó fún yín ni mo tò fún gbogbo wa náà lápapọ̀ tó fi bẹ́mi náà tí mò ń sọ̀rọ̀ ọlọ́run gbájú bẹ́ẹ̀ lọ fún kálukú wa mo tó wá dúpẹ́ lọ́dọ̀ àwọn elétò láti bí ìdọ́ta ìmáàmù abẹ́rí lọ́dẹ òmu léṣe ìmáàmù abẹ́rí lọ́dẹ òmu ń bọ̀ náà kádàrá ọdún ìlọ́ náà bá wá kádàrá mo mà gẹ́gẹ́ bí ìfẹ́ omo appreciate ẹ̀ ọ̀sẹ́ni tí ó dúpẹ́ fún yín bí ọ̀kọjá ọlọ́run bíi tí mo wí nípìnlẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀ o ìfẹ́ tí ń bẹ láàrin wa ọlọ́run ò lè bàjẹ́ islam kan wá dà wá pọ̀ lágbára ọlọ́run yín mọ́ni wó tó ọmọ lékún sí ni bá a ṣe wá ń péjọ láyè lọ́jọ́ gbòǹde àlèkè àmà á tún jọ pàdé lálùjáná ni ọlá àjọ kan sọ ọlọ́run ọba tààlà ẹ̀sìn tá a wá ń ṣe àwọn akẹ́bẹ̀rẹ́ òní náà ká sí apẹ́tọ̀ ẹ rí i nínú ìyẹn gan la máa ṣe fáàrí pé tọ̀kín lẹ ní láyé táwa náà ò ní dáadáa oní ń bẹ lọ́dọ̀ yín ta a tún ní dáadáa ju lọ pẹ̀lú bẹ́ẹ̀ náà àlèkè àmà wò tó wá dáadáa yín lọ. Wọ́n ní làákà yẹ ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́run ní dàrú wọ́n ní ìmọ̀ àmàlù ìmọ̀ oríire ìmọ̀ àlùbáríkà ọlọ́run jogún ọ̀pẹ nìkọ̀ọ̀kan wa mọ̀ ń gbẹnu wọn sọ bí a ṣe máa sọ fún wa bàbá ní tí a bá kọ́ wa lẹ́yọkan ọlọ́run jọ máa di mẹ́wàá nú ọpọlọ wa bàbá wa ní tí a bá kọ́ wa ní mẹ́wàá ọlọ́run jọ máa dọ́gọ́rùn-ún nú ọpọlọ wa bàbá wa ní tí a bá kọ́ wa lọ́gọ́rùn ọlọ́run jọ máa dẹgbẹ̀rún nú ọpọlọ wa bàbá wa ní tí a bá kọ́ wa ní ẹgbẹ̀rún ọlọ́run jọ máa dà ìmọ̀ye bàbá wa ní àti mà wí àti mà kí ọlọ́run jọ rọ gbogbo wa lọ́rùn bàbá wa ní bó ṣe wá ti wulẹ̀ kí máa wọ́ pọ̀ tó àlùbáríkà ọ̀pọ̀ jù máa wá lọ bàbá wa ní bó ṣe wá wulẹ̀ kí máa wọ́ pọ̀ tó ìwà wa ọ̀dà jù máa wá lọ bàbá wa ní lábẹ́ ẹbí tí wà wù kí máa kí wà wọ́ ọ̀dà jù máa wá lọ tó ẹ̀mí gígùn ọlọ́run fi ta gbogbo wa lọ́rọ ọ̀rọ̀ akẹ́lọ́ bá wa fẹ̀mí kúta wa lọ́rẹ kò ní jẹ́ látàrí àìsàn wọ́n ní kò ní jẹ́ látàrí àbùkù wọ́n ní kò ní jẹ́ látàrí àrùn wọ́n ní yọ jẹ́ látàrí àsìkí kò ní jẹ́ látàrí òsì wọ́n ní yọ jẹ́ látàrí ìdùnnú kò ní jẹ́ látàrí ìbànújẹ́ bàbá ní bẹ́ẹ̀ ni ó rí lágbára ọlọ́run wọ́n ní ká ṣe dàkọ́díjà kùn ní ìlàáfin. dàkọ́díjà akùn rọ̀ṣúlù mi ni à ń fún sí kùn àzízùn àlẹ́ yìí máa ní kùn àrízùn àlẹ́ kùn bẹ̀rẹ̀mọ́mì nínú ọ̀rọ̀ òfin rọ̀hìn fàyín táwà láwọ kakúlù hasbi allah láìláha ìlàwọ àlẹ́ yìí káwà kálùtù wà wà rọ̀gbọ̀n àrùsùn àzíz. bisimilayi ẹlẹ́dì àtàwọn ọmọ omi ìjóòrìn wàhámanà omi nàkà ọ. bàbá náà tí wọ́n wá nífẹ̀ẹ́ wa báyìí lóòótọ́ àti ṣàdúrà fún ẹlẹ́ẹ̀kan àṣetúnṣe làdúrà rú àwọn àgbàlagbà báyìí
agbalagba re ti n fe atubo tan da kale won ni tan ba ti ri won waju inu awon dun tori pe won ko gugu awon won ko awon mara lagbara olohun ibanuje orin to si baba na lai lai ni agbara olohun gugu wa ti won lo laye idunnu atayo ni won fi lo alaafia ara ni won si fi lo isan ara won olohun ni fi di won mele eje ara won olohun ni fi di won mele omi ara won olohun ni fi di won mele lagbara olohun baba se wa nse agana bayi olohun ni fi soro won baba se wa nse kanta kanta bayi lagbara olohun ni fi soro won gbogbo wa ewu ti won ba lo laye lagbara olohun ninu ona akaye to ji pepe bi an se wa na olohun o si fun won ola ijo kan so olohun ba taala baba mi aye imam baba wa nebi won to wa ni kin toro fun gbogbo awa odo pe gbogbo n ta n se yi n wo awon lori pe awon si ri pe ola awon da na na eni tere eji tere awa naa lakoko gbẹyin awon ba se wa n se yi inu awon n do gan pe gbogbo awa odo olohun sebe gigun fun wa o olohun o si oro wa ni orun o aanu olohun abo olohun yoo ma ba wa gbe o olohun yoo ma duro ti wa o ẹkọ olohun ma fi ye wa o oro wa olohun ma se ni orun ola ijo ọkọ osu olohun ba ta la ola na agbawola ola kubata ila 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 ale fatiha bisimilahi rahmani rahim alhamdulilahi rabbil alamin arrahmani rahim مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بي ميوا تو في دو دي دي نينو ليوي إلي لودا إلي يودا أو أجي بو نيكان سو إني نبي لارين وان إدام ري تي نسو نا ني بيبي إني كان ينا كوني سيلف ديتيرمينيشن ko de wa strong principle ko ni principle pe ododo nlododo ko de wa focus lododo awon challenges awon pe nija kan ma nbe pelu en to ba duro tododo ni pe joba mi so bayi to ra na bere bere nibe o se wa je bayi en je won frustrate mi kini yo se bayi kankan but wallahi suna olohun jo to olohun ti daye atile ododo ma bori ro ni ala muhammad sallallahu alaihi wasallam e je ni won frustrate na ni. He was frustrated out of Makkah, but when he came back to Medina, to the city of Makkah, after the loss of my Medina, he was able to go. He was able to go to the house. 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 Wala ita ba tara wa loku eje mi lo so se kan wa to wa bo la se fe pada CSE aro nipa standard education wala ibere to je pe o jagun ni ogun ijoba ni ipa ti o ku emi ateyin na ni kini anipa ti a ku akoko nbe ni ka ko change mindset wa value system wa our value system is wrong awa eyan gan n gbọdọ bá di pé òbí mú ẹka ọmọ ẹ tí lọ bá ọgá iléèwé pé tọ bó lẹ ṣe wáá bá ràn lọ tí ó fi páàsì ṣẹ̀fẹ̀ tí ń ba tọmọ ẹ jẹ ó sì rò pé òun tó ti ẹ ṣe ni nígbà iṣẹ́ náà bá sọ pé tọ a kọ wọn ní okun ó lè gidi àwọn olùkọ́ sùkúù mi lọ páàsì jù títà náà tí ń ba tára ẹ àti tàwọn ọmọ ẹ jẹ ó dẹ̀ rò pé òun fẹ́ kí wọ́n yege ni àkọ́kọ́ ni pé gbogbo wàláì àwọn aláṣẹ mistake kódà tẹ bá lọ wo education policy àwọn awolowo wọn ò dá ìwé lẹkọọsẹ kọ ọfẹ lórí pé mo fẹ kẹ ẹ lọ máa ṣiṣẹ ìjọba I stand to be challenged and corrected mo ṣe ń sọrọ yìí lẹyìn tẹ bá lẹkọọ bàbá awolowo sọ débi pé ó ní tó ń fẹ ni pé tọ tí èèyàn bá ń gun ọpẹ ní western region tí ń kọ ọpẹ tí wọn bá sọ èbó ni pé what are you doing there àkọpẹ yes I'm on top of palm tree bàbá awolowo lọ sọ pé àdídéyàn bá ń kọ kó lè sọ òyìnbó kó sì lè máa kọ kó lè máa kà kò sọ pé mo fẹ́ fún ọ lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ kí wọ́n lè bá a máa ṣiṣẹ́ ìjọba along the line láti lose focus nígbà wá ti believe pé tó o bá ti kàwé ọ̀ràn àyàn ni kó o ṣiṣẹ́ ìjọba ẹlòmíì ń bẹ tó ṣiṣẹ́ àdáni gan tó ní láárí jẹ tó ṣiṣẹ́ ìjọba lọ bẹ ọ̀pọ̀lọpọ̀ wá believe pé iṣẹ́ ìjọba nìkan ló lè là wá ọlọ́run ló sì ní lílà lọ́dọ̀ so ara mistake tá ń ṣe nu so ibi mistake yẹn ló kagun wa ti wá rò pé certificate paper yẹn
ati kakun babara bo na nikan lo le ja soriire ki si se certificate yen gangan ni lo ja si oriire alubarika latodo olohun ni je da osoriire ni ale ri ani garajo ko looto airi sese nigba ti won pari eko won ni kuku nfa kini solution eyin baba mi eyin ja mi eyin egbon mi eyin aburo mi eyin akegbe mi in ti mo so na ni isin ni to pada si ani we tanka ki se pe dandan pe mo fe bi se ise ijoba to nka lu ku ba le ni skill vocation mo ba ma da pupo pupo emi ma so ba won akeko wa ni poli ede temi wa ma ni gbogbo yowu to ba nkan accountancy lo se ni eleruka yan lo se ni banking and finance ni iwo na ni vocation ise owo bi meji meta toko la ko yanju o se se boye pe to lo to lo accountancy amo mo te lorin to ba mo te lorin to ti rise tegban re kan ababuro re kan abinu anu olohun o se jaabu kan o ba ri 20 30 of us abi lo won ta machine lo ba ri iwo na wa shop keke kan ko kini kan fashion designer aye lo na nu ibe na lo joko si to re olohun mi o bi wa ba o beta ba ntiju pe emi ti mo wa graduate emi HND ni wa ma se tailor emi HND ni wa ma ta kini bayi emi BSc ni wa ma se bayi iya o je eyan ni Nigeria to ne iya o je eyan eyan o pati ju mara ni ni office certificate pe mo ni BSc yo wa na ati ati je ati mu re e wa ma we to Olorun wallahi mo ma awon kan laye aruko wa fun calls kasi ronu ta le se koda wa ta si se ijoba un kaluku ni ton wa nkan mi kun legbe kaluku ni wa nkan mi kun legbe ite e ma so un kaluku e ja pe du kan si owo kan abi keji o se pataki pupo emi mo se duro in temi 99 won ni won si automatic promotion la in strike gbogbo to e kan complete mu syllabus won complete problem ta ni problem ijoba wa ni ijoba lo ni problem yen won o si fi sakoba ni eko mi si be pe teyan ba ti miss e bayi for life o le miss e o le ma regain e ma inu education awon education won appreciate ti mo so yi won ni teyan ba ti miss step kan continuity abi stability o le ma le maintain e ma ijoba wa lo ni problem be boda mi to beere to ba wa mo syllabus to ke ko ba gba na te ti ko be ko si to buruko ogunyanju oyan o kọkọ bẹẹ ọlọrun ogun wa lọwọ àwọn ní ẹlẹẹkejì náà béèrè wọn ó ní nẹkù àti wàá ẹka àwọn yẹn ti ń fèlè ẹ báyìí àzàkán bẹ tí wọn mọgbó lẹnu àwọn àbúrò wa wọn á ní ee nẹkù bíi bí wàá ẹkì débẹ lórí àbí ẹfẹ wàá ẹkì ni nígbà yẹn ni ó ti change ẹntẹ wa ń sọ ọwọ ráìtì náà ó ní wọn ní pé ń gbà náà ẹnìkan máa sọ pé nẹkù fi ń gbé àwọn èèyàn sọdọ ni pé wí time àwọn náà ó ṣe kíni mo ṣe ìjẹ ẹ wọn ni wọn wà fún ìjọba wa fún principal and standard bí ìjọba ṣe ṣe náà nu in administration you set the target you set the policy but this is our target and you must meet this target that target must be met and you now leave them pé ẹ ṣe torí tí ìjọba ọba sọ bẹẹ àwọn èèyàn ò ní ṣe kíni wo ò ní kára máa sì kí target ni bẹẹni ẹni tá a máa rọ ìjọba náà ni pé ìjọba tó wá sọ bẹẹ káwọn náà gbìyànjú kí wọn wá kún àwọn principal àwọn teacher lọwọ gbogbo tí ó motivate wọn táwọn náà fi perform very well káwọn náà ṣe fún wọn ọlọrun ó kún wọn lọwọ.